بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. Adupe fọlọ́hun. Alhamdulillah. Ẹ jẹ́ adupe náà dáadáa. Alhamdulillah. Ẹ jẹ́ parí àyà náà délẹ̀. Alhamdulillah irọ́bí làálẹ́bí. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọba tí ó ń ṣe gbogbo nǹkan. Ó ti ṣe. Ó ń tún ṣe lọ́wọ́ yóò sì máa ṣe títí láíláí ni. Wà tẹ́lẹ̀kálẹ̀ ayé amúnádá wílò abẹ́ yìí nàní. Tí ọmọ ànábì Ádámà máa ṣe lọ́wọ́ lónìí ni bọ́ yóò tiẹ̀ ti ṣe lánàá. Ẹnì pa àwọn kan là ń pè ní fọ́mà. Ẹnìkan bá jẹ́ gọ́vnọ̀ ńgbà tí ọba táyì bá ṣe fún ọmọ. Yóò di fọ́mà. Fọ́mà gọ́vnọ̀. Kódà kéèyàn jẹ pírẹ́sídẹ́ǹtì gbọ́ báyá wọn ni ó ti di fọ́mà. Ọlọ́run ṣé kò tí ì yẹ kó náà ó di fọ́mà ni. Allahu akbar. Ìpariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ò lè di fọ́mà. Nítorí pé ìpìlẹ̀ gbogbo wa ọ̀dọ́ rẹ̀ ni. Bá sì ti ṣe lò ó. Ntí kálukú ó lò ńbẹ̀ tí òfin ní sí ńbẹ̀ mọ́ ọwọ́ rẹ̀ náà ló wà. Ọpẹ́ tá a dá fọ́lọ́run lénìí àkọ́kọ́ ńbẹ̀ ni pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí. Alhamdulillah. Ìyẹn àlèdúpẹ́ rẹ̀ tán láíláí. Torí bọ́lọ́run ọ̀bá ṣe wá mùsùlùmí kí lọ fẹ́ kó ajọ sáàyè yìí. A jẹ́ mùsùlùmí ọpẹ́ àkọ́kọ́ nìyẹn. Alhamdulillah. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé à ń bẹ láyé lọ́dún tó kọjá ńgbà tí wọ́n ń gbà wẹ̀. A sì bá wọn gbà ń bẹ̀. Ńgbà tá a wẹ̀ sì ń tán kíkí tá à ń kíra wa náà là ń kíra pé tọ́ a mọ̀ kú ewu ọdún Ọlọ́run jẹ́ àṣẹ mi. Ọlọ́run jẹ́ àṣẹ mi. Ǹjẹ́ gbogbo ẹni ọ́ dárúkọ ẹ̀mí lọ́dún tó kọjá náà ló padà wá àṣẹ mi. Ìṣe gbogbo wọn o. Ọlọ́run tó ka àwa yẹ tá a fi wá ń dúpẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa. Ẹ jẹ́ ká dá ọpẹ́ fọ́lọ́run. Alhamdulillah. Àwọn nǹkan yí padà ní dáadáa sí fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ò sì dáwọn ẹlòmíì lóhùn. Kìí ṣe pé ó fi ṣèkà rẹ. Àṣà antakara hu ṣe anfa wa kairu lako. Wa àṣà antu ibu ṣe anfa wa ṣarru lako. Wàlá òyà àlẹ́mú wa antum la ta'lamu. Ọlọ́run ní wàlá òyà àlẹ́mú. Wa antum la ta'lamu. Èmi Ọlọ́run nìkan ni mo mọ̀. Èmi ni mo mọ̀ tó dáa jù. Bí ọba pè mí tí mo ti dọ̀ lóhùn. Mo fi pamọ́ lẹ́díjọ́ wọn da Ọlọ́run ni. Bí n bá bọ̀ ọba ń pè mí tí mo ṣe bí ẹni pé n kò mọ bí ọ wà. Mo mọ bí ọ wà. Njọ́ tí wọ́n bá fi hàn ọ́ pé mò ń bẹ lẹ́yìn rẹ mo wà pẹ̀lú rẹ. Gbogbo ayé náà ni mo fi ọ́ hàn. Allahu akbar. Gbogbo wa tá a wá wà ń bí
owo Olorun gbadura ati sin lodun yi o ye ka dupe dupe alamutara Olorun le maran wo ni alamutara Olorun le woran e fi la ka iriran alamutara Allah anna Allah sakhara lakum ma fi samawati wa ma fi al-ard ma fi samawati wa ma fi al-ard wa asbagha alaykum ni'amahu zahiratan wa batinatan zahiratan wa batinatan Allah zahiratan wa batinatan Olorun le maran wo ni en sakhara lakum e wa du nkan t'olorun fi se yin lo so e wo t'olorun se fun yin sakhara lakum e wo se ro gbogbo ti nbe laye fe yin nikan ma fi samawati wa ma fi al-ardi oni ton be nle ti mo fun yin e to wa nsan ma ti mo nso kale fun yin e wo ronu si yen sakhara lakum ma fi samawati wa ma fi al-ardi Masha Allah wa asbagha alaykum ni'amahu Olorun ni mo ti wa ma mo da so idera gbogbo yin asbagha alaykum ni'amahu so gbadun mo da bo yin zahiratan wa batinatan o si awon ore kan fun yin awon eyan o ma wu lara yin o si awon ore kan fun yin e le gbe pamo eyan gboro ra moto ko gbe yara nkan ba ma se ehn o gbo ko ko ti e Olorun kan se nkan bi nkan se ebi yo wo le ni ko to ri be be ni àwọn èèyàn ò ní yí ó wúri bí wọlé. Àbí. Wá sí bọ́gọ̀ aláìkún ní àmà ó. Ọlọ́run ni mo dá sọ ọ̀dẹ́ra, mo dá sọ ọ̀rọ̀ ọ̀run, mo dá bò yín. Zọ́yẹ̀ tán wà bá jìnà tán. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ sọ ayẹ̀rẹ̀ tán àwọn ato èdè tó yẹ pé gbogbo ayé ní ọ̀bọ̀ orí. Wà bá jìnà tán. Àbọ̀ báyà ń tọ́ wá kọ́lé ńlá wá fi gbélé ọ̀hún lékí á ti kà lọ́wọ́ kọ́ máa bọ́ sí i. Bàbá ní ìyẹ́. Ètò rẹ̀ kọ́ máa bọ́ gbowó lórí ẹ̀. Njọ́ tí àwọn tẹ́nàntì bá yarí má kí á ti kà lọ́wọ́ yóò padà wá sọ pé ẹ̀gbọ́ ẹ̀ lè pa mí. Aláàjì tó nílé gan-an ẹ̀ẹ́dọ́dọ̀ aláàjì tó nílé. Ọmọ pàṣírí èèyàn tó ti túnú. Ìwọ ló sì pọ́lé káàkiri tó fẹ́ kẹ́ nìkan kan mọ̀ ẹ́. Wá sí bọ́gọ̀ aláìkún ní àmà ó. Ọlọ́run ní aṣọ ọ̀dẹ̀ra tí mo dàpọ̀ yín, aṣọ bíbù àṣírí tí mo dàpọ̀ yín. Zọ́yẹ̀rẹ̀ tán wà bá jìnà tán. Àwọn míì wà nú aṣọ ọ̀dẹ̀ra yìí tó jẹ́ pé ọ hàn kedere ẹkọlé ẹra mọ́tò ẹ lọ́lá ẹ nípò. Zọ́yẹ̀rẹ̀ tán wà bá jìnà tán. Àwọn nǹkan kan wá ń bẹ tẹ̀mí Ọlọ́run ṣe tó ẹ pé bá jìnà ni abáyín fi pamọ́. Abáyín fi pamọ́. Ẹ jẹ́ àbẹ̀yẹ lọ́wọ́ bàbá wa kí a máa. Alága. Olóòótọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni. Àbí ká béèrè lọ bàbá wa ìmáàmù gbogbo ẹ̀kọ́ tó. Àwọn gan ló dáa jù. Olóòótọ́ ni wọ́n. Oníkéwù làwọn. Olóòótọ́ ẹbẹ́ màtíẹ̀ ni. Kéwù ní jẹ́ wọ́n parọ́. Àwọn òrè parọ́ ti wọn. Ẹgbọ́ ìmáàmù ìlú lẹ ní báńkì. Báńkì. Ṣé ẹ rí ìmáàmù tí a ń rẹ́rìn lásán? Wá sí bọ́gọ̀ aláìkún ní àmà ó. Àwọn àdẹ̀ra tá a ṣe fún yín ni ẹnìkan ò ní mọ̀ pé ẹnìkan ló lọ. Zọ́yẹ̀rẹ̀ tán wà bá
O kare ni Musa na o dilite a ba dilite so ire tenu wa ba ti wa sibago alaikum ni amo ire tenu wa ba ti zo ire tenu wa ba ti na ta Allah wa ire tenu wa ba ti na ta ni pe nibi awa isare ni tolorun o sore funu wa ni o nawo gbogbo eni olorun ba sore fun ko nawo e soke olorun sore fun mi olorun sore fun mi o sore fun mi iwo olorun mo so ni gbangba loju gbogbo aye ko sore fun mi o sore fun mi o ajore na baje o ajore na baje o to e ti anawo wa le e ti a dupe na ko to di pe a ma ba won eto yoku lo ani ti o dupe lara lo wa ope ye mi olorun mo dupe dupe ibunu lori ramadan ope ye mi olorun mo dupe oluwa dupe ibunu lori ramadan ope ye mi olorun mo dupe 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 ni ti o dupe lara eluwa ope ye mi olorun mo dupe Shakar to lazidan ko ope mi olorun mo dupe daru badupe atuba mi ro ope ye mi olorun mo dupe daru badupe atuba mi ro ope ye mi olorun mo dupe ope ye mi olorun mo dupe ope ye ope ye mi olorun mo dupe ope ye mi olorun mo dupe ni ti o dupe lara eluwa ope to gbogbo wa na lati dide ta si so fọlọrun pe adupe adupe ope e wo olorun maji oba je amen siwaju oro o ki imam wa ni iko tun bi Allah mo ki baba wa imam to ni gbogbo iko tun dada yin o ni baje amen dada yin o ni baje amen dada yin o ni baje amen gbogbo gba na le nduro ti wa o si gba kan ti mo de adugbo yi ta ni ri yin pelu awon jama wa dada yin o ni baje amen emi gigun alafia ara adugbo ni daru mayin lowo amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam wa ni danu le ti ganru amen ola la haula wa la quwwata illa billahi al ali al azim to nisin atun sadua fun imam wa ni branch yi the branch imam aji wa abdul malik Olorun ba wa sanu e. Amen. Olorun ba wa sanu e. Amen. Olorun ba wa sanu e. Amen. Ola nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Azigo tolorun ni ki o ma wa ni branch yi o la se yori o. Amen. Ara se yori re to li si na ni masalasi o la se yori o. Amen. O la se yori o. Amen. Ola nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ola la haula wala quwwata illa billahi al ali al azim. Mo ki akowe ni branch mo ki treasurer branch mo ki awon eyan la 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 mo ki eyin ya sasan o amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam obe awon mo na ba jina olohun ni mu ikuro mi amen la haula wala quwwata illa billahi al ali al azim awaki chairman of this occasion ti won le wa ti won ranse
ọwọ́ ọ̀rọ̀ ta gbọ́ nípa chairman náà wá sí ni o tó ń wá sí máa ń fa aláhàìrán fàáhàìrán jáza. Àwọn òbí ńlá ìmí náà ṣe ìtàn من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد من عمل صالحا فلنفسه فلنفسه wọ́n náà mọ bí ó ṣe dáadáa sí ọgbọ́. mẹ́lẹ̀ amílà sọ́ọ̀lì ha ó fàlì náà fún sí i. wọ́n mẹ́lẹ̀ àṣà àfa alẹ́ ha. wọ́n mẹ́rọ bùkà ìgbọ́lá mi. من فعل خيرا فخيرا جزاء من فعل شرا فشرا جزاء alhamdulillah chairman wa na eba wa si alam na sara ka sahaba si safawun eyan nla allahu akbar olohun ko dakun ko ma fi ara han lona dunnu ni gbogbo gba amin ya allah o le ma je wa si fun gbogbo awa yuku allahu akbar eni o ba se dada dada na ni o gba o wali nafsihi ẹjẹ́ àti àlámùnẹ̀sẹ̀rá ìwọ tó ọba máa dàníyàn fún alhaji wa abdulmumin abdulaziz wọ́n ní ceo mukas abiyolong abẹ́ mọ̀jì ọ̀pá rẹ̀ máa yé lára amina máa bá wa ránṣẹ́ dùnú sí lójoojúmọ́ amina ọlá nàbí wa muhammad sallallahu alayhi wa sallam torí àwọn yorùbá náà wọ́n ní yìnyínkẹ́ni ó sì mín ìwọ ọlọ́run tó bá ń bá wa fún lẹ́sàn-án rẹ̀ lójoojúmọ́ tó ń dùn nínú yóò tún máa ṣe sí i abẹ̀wò ọlọ́run mọ̀jì ọlọ́ọ̀lẹ̀ láíláí mọ̀jì ọ̀pá rẹ̀ máa yé lára ọlánàbí wa muhammad bisimilayi warabana alaka zikira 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 warabana alaka zikira
ورفعنا لك ذكرا ورفعنا لك ذكرا ألم نشرع لك صدرا ووضعنا عنك وزرا الذي أنقض ظهرك ورفعنا لك ذكرا فإنما يسر يسرا إنما يسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب آمين قبع وتاسع دعاء فهم على جيوانا أجيكا ونوو أتلي وو وطن kafi keyina ataina abewo olohun ma ja waye asan amina ma ja waye asan amina ma se wa leni ti o waye ti o ni ma gbo wa amina o ba tun lo tan o tun ni ma gba o lo amina o soro wa be amina eje ka se ina dena fun atele wo wo tun bismillahir rahmanir rahim inna ataynaka al-kawthar فصل لربك ونار إن شانئك وبتر آمين طو إجوكو ونبي لني ني إيوات مواكي جمع فوين نعم وصبه فوين سيريه نتي واني برانجي إيجا دي سيتا إيجا سي فاين بارا December. Nitori Tolohun. Nitori Tolohun. Nitori Tolohun. Nitori ke le la se yori. Seri palapala te wa yi. Beyan o ba gbe ori soke nbe. Ah. Yo mura o. Wallahi ta'ala yo mura o. Eh sasoko to yin. Alaji wa toran wa lowo lori ile yi. Alaji wa Bola Alaji Abdulmumin Sanusi Mokas Enyi eje ka wo itan re owo ita gbo e ti so fun mi nigba mo wa na bi e ba je pe Olorun ran Allahu Akbar Olorun ran directly ni o won si jise o de jise o deliver iru palapala yi ko ni enikan mo pe wa nbi kankan o yo beta pe ke jade kokunrin o jade obinrin o jade e wa awon members awon members won yi o ni awon olowo to wa connected with them awon to wa connected pelu won yen e odo won la ma rin si azalatu kanze matalati do mi aje lori ka won mole Allah pe a fe wa azalatu fun won ma ran ti wa ibi a wa yi ah ngba ta nbo Allah won ran ti ibi a nlo mo mo wa bere lo awon omo won ni ah oba e gbagbe ibi kan ta ti a hauna bayi mo ni to iko to ni a debe a debe nba le o bezu awon ti an ni lekki otu ni meji yoku eh a ma lo fun azuru ni a dogun si ni a dodo ti won na to ibi ta wa yi e se bi agbele dake lasan e mo fe ke ma ni afi ka wo popo wo bayi sa owo na la koko gba eh e ba ti wa nu awe be ni gbogbo eni ti e se ni olodun tere lo ti de ni olodun ni sin Allah gbogbo ẹni tí èsẹ ni ọlọrun tẹrẹ torí bí èèyàn bá rí ìjókòó wa yìí nìyẹn o bó ṣe tútù rínrin rín wọn ṣe bí mùsùlùmí gidi kan ni wa báwo ẹ bá lọ tẹ ẹlòmíì yọ yàtọ ìbọn lọ lọwọ ẹ pé bímọ gbàwẹ fún ẹ ti jẹ ẹni agbàwẹ àti ìgbà sáàsì tó wà ní àwẹ nìsí ọ̀nà wo la fẹ́ gbà tún tọrọ kọ́bọ̀ jọ tá a fi yọrí mọ́sálásì wàláyì bọ́ bá jáwọn akiri yóò ní wọn ó ti mú àwọn èèyàn wọn ńlá ńlá wá síbẹ̀ wọn ó dẹ̀ ti parí tí a fẹ́ parí àwa là á máa kọ́ mọ́sálásí ọdún mẹ́wàá mọ́sálásí ogún ọdún gbà tá àlójútì àlójútì ni àwa mùsùlùmí àlójútì ojú èrè ti wà kò sí nǹkan kan tí máa ilé rẹ tó o sì múra sí tọ̀nkọ ẹ fẹ́ mọ sọ bẹ́ẹ̀ ń jọ mọ wá mo ní mọ́sálásí rẹ tí ìrí kọ́ tán yìí ilé ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ ẹ sì kọ́ yóò padà da horo gbẹ̀yìn ni Allahu Akbar mọ́sálásí tí ò ní da horo ni
awon eyan ma koja lo ni an ba pa yi la awon ya be won o kirun iwo njo to ba ti ku le nikan kan wa le re mo tori wo wa wa tele antum aulai tudi auna li tunfiqu fi sabilillah tudi auna li tunfiqu fi sabilillah kum man yabkhal faminkum man yabkhalu yabkhal wa man yabkhal fa innama yabkhalu an nafsihi Allahu akbar wallahu al-ghaniy wa antum al-fuqara Allahu akbar fa in tatawallaw yastabdil qawman ghayrakum thumma la yakunu amdalakum thumma la yakunu amdalakum e pariwo olohun ki gbon e gbe owo yin mejeje o ki e fi pariwo olohun to pariwo e le kan si Olorun ni antum aula antum aulai Olorun ni eyin te wa bi bayi loni to de kan ni temi ni antum aulai Olorun leyin eyan mi leyin ti mo fa wa bi bayi loni to de ona li tunfiqu fi sabilillah Oni ke wa nawo suju ona t'Olorun ni mo fi mu yin wa bi loni. To da ona li tunfiqu fi sabilillah. Oni ke wa da si oro le mi ti mo gbe kale. Oni mo fi pe yin wa ti bi loni. Famiyukum man yabkhal. Ahun benu yin, ahun beninu yin. Famiyukum man yabkhal. Olorun ba fe soro yo so lo ni street minkum man yabkhal ahun benu yo faminkum man yabkhal wa man yabkhal fa innama yabkhalu nafsihi Olorun leyin keni to ba wa sahun ninu yin o sahun fori ale yabkhalu nafsihi Ba n bẹ ninu yin se o sahun fori are ni. Wallahu al-ghaniyyu. Olorun lemi Olorun oba oro ni mi o. Wa antum al-fuqara'u. Dalika leyin ti n bẹ lọwọ yin ni n ba yin lẹru pe ko ma ba tan. Bi oba tan ko eyin te ni nko. Wa antum al-fuqara. Masha Allah. Fa in tatawallaw. Olorun ni be ba gberu gbari. Te se temi Olorun ke ba nko le mi yi pari. Yastabdil qawman ghayrakum. Olorun ni won fe awon elomi iropo yin o. Yastabdil qawman ghayrakum. Mo ma bi won se yo yin loko kan te fi kuro nbi. Mo si fa awon elomi iropo yin. Yastabdil qawman ghayrakum. Awon ti won wa fi iropo yin. Thumma la yakunu amsalakum. Allah. Thumma la yakunu amsalakum. Mo fi rọpò yín wò ní ìjọ yín. Láyà kúnú àmúsàlákò.